wá gbọ́ mi náà. Ìwọ kúrò nílé, ó dáàrin àwọn alábòsí onírìkísí ẹgbẹ́ rẹ. Wọ́n pé lámọ̀yìn o, wọ́n láhun ni o. Wọ́n ní kò lóore, kò láǹfààní kankan lára. Wọ́n ló láhun jù Ìjàpá lọ. Bẹ́ẹ̀ sì ni Lámọ̀rin tí wọ́n ń sọ̀rọ̀ rẹ̀ yìí, olóore aláàánú tìẹ ni. Nígbà tí ojú ń pọ́n igún rẹ, àwòdì òkè Lámọ̀rin ó rà ń bẹ̀. Ṣé a sì kúkú ní dáa ká tún dáa ká mọ́ kù síbì kan? Kàkà kí wò wá wípé bóyá lásìkò tẹ́ ẹ ní ìdìrànlọ́wọ́ rẹ̀, bóyá nǹkan sáfẹ́rẹ́ díẹ̀ ni. Kì í ṣe èèyàn bẹ́ẹ̀. Ìwọ ni bẹ́ẹ̀ ṣe pé nǹkan bẹ́ẹ̀ lórí káyé ó má bàa mọ oore àbí ipá tí Lámọ̀rin ti kó nínú ayé rẹ̀. Ó wá kúrò ńbẹ̀ tán nídìí ọ̀tẹ̀. Ó tún rí Lámọ̀rin olóore aláàánú rẹ̀. Ó bùgàdà, ó rẹ́rìn, ó fẹ̀yìn sí i láì mọ̀ pé ó ti pa Lámọ̀rin lẹ́yìn. Ó ti sín, ó sì ti sìnkú ẹ̀. Bó ò bá mọ̀, mo kàn ní rán ọ létí ni. Alábòsí ọ̀dàlẹ̀ èèyàn ni ọ́ o. Ṣé o sì mọ̀? Ọ̀dàlẹ̀ bálẹ̀ kú. Ẹni bá dalẹ̀ dandan ni yóò bálẹ̀ lọ. Mo ní yá ọ létí inú ni o. Ire o.